orin Yewa ta máa ń kọ nílé Yewa rèé tó tèdè orin tó fẹ́ràn jù òun ni mo fẹ́ kọ yìí. Olórèrè ò máriwo ìyá òwe olórèrè ò máriwo iye rúwa yọ̀nórèrè ò máriwo àwádé bẹ̀rẹ̀rẹ̀ elésùrù rè ò gbàràdà ìyá òwe elésùrù rè ò gbàràdà ọmọ olówó lọ́mẹ́sùrù gbàràdà ó furọ́ mọ̀rẹ̀jẹ̀ Yewa jẹ́wà ó pèlè jẹ́wà yóò àdúrẹ́ jẹ́wà ó wèlé jẹ́wà yóò òun àpèrò ìyá mi àpèrò Yewa òbírí ajá àwòyó òun àpèrò ó dá ikọ̀ olú Yewa olúfohùn jólú o àfọrẹ́rẹ́ àìkọ̀ olú ó fohùn jólú o àfọrẹ́rẹ́ yèmí àìkọ̀ olú àtàmátàsé fohùn jólú o àfọrẹ́rẹ́ àìkọ̀ olú ó fohùn jólú o àfọrẹ́rẹ́ Yewa fohùn jólú o òjìji fìrí fohùn jólú o àfọrẹ́rẹ́ Yewa fẹ́ràn orí yẹn púpọ̀. Èmi ni yèyé lórìṣà Yewa ní ìlú gbogbo Ìgúfọlábí Ẹgbẹ́tóyìn. Òrìṣà Yewa òrìṣà ni o, àgbà òrìṣà, omi ńlá ẹ̀rí ńlá odò tí kìí gbẹ, òun ni Yewa, òun ni òrìṣà Yewa jẹ́. Òrìṣà Yewa jẹ́ òrìṣà òbìrí tó ń pa ọjọ́ ikú dà, tí Elédùmarè dá ikú tí ò tí ì tọ́jọ́ kó má máa pààyàn. Òun ni ìránṣẹ́ tó máa ń mú ẹni tí ọjọ́ ikú ẹ̀ tí ò tí ì tó, ọmọ irúnmọlẹ̀ tọ́jọ́ ikú ẹ̀ ò tí ì tó, tí wọ́n bá lọ bọ́ ẹ̀wọ̀n apabidà sọbidire, ẹ̀mí àpadà sáyé. Ní ìlú ibi tí wọ́n ń pè ní Yewa yẹn, Yewa rọ̀ síbẹ̀ náà. Ṣe rí bí Elédùmarè bó ṣe dá ìlú kọ̀ọ̀kan, ó dá ìlú kọ̀ọ̀kan pẹ̀lú òrìṣà tí wọ́n máa sìn ń bẹ̀. Òrìṣà tó máa sìn nílùú yẹn tó máa jẹ́ olú òrìṣà tó máa sìn nílùú yẹn, bẹ́ẹ̀ l'Elédùmarè ṣe dá. Elédùmarè dá Yewa tó ń pè ní Yewa yẹn ní Ogun State yẹn, Elédùmarè rọ̀ síbẹ̀. Bó ṣe rọ̀ síbẹ̀ yẹn náà ló ṣe rọ̀ sí ọ̀dọ̀ àwa náà nílùú gbogbo ń bí báyìí, tí òrìṣà Yewa yìí wá jẹ́ òrìṣà ìlú tí gbogbo ẹkùn agbègbè wa ń bọ, tó jẹ́ òrìṣà Yewa ló pẹ̀lú òrìṣà tó dó ìlú gbogbo tá wà yìí, tí omi ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, tí odò ẹ̀ wà ń bẹ̀, tí gbogbo ọlá ẹ̀ wà ń bẹ̀. Tẹ́rí bí Elédùmarè ṣe dá wa, Elédùmarè dá wa pẹ̀lú òrìṣà kọ̀ọ̀kan. Ẹlòmíì ya òrìṣà mẹ́ta, ó ní òrìṣà mẹ́rin, ṣùgbọ́n ní ti Yewa yìí, ẹni tí Yewa bá bí tó bá máa sin Yewa, ogbè ẹ̀yọ́nú ló máa bá wá. Ẹni tí wọ́n bá tẹ̀ nífá tó bá gbé bá ogbè ẹ̀yọ́nú wá, òrìṣà Yewa lòrìṣà tó máa sìn. Yewa náà òòṣà omi náà ni, òòṣà ẹ̀rí ńlá ni, ṣùgbọ́n ní tí ogbè ẹ̀yọ́nú yẹn bá bí, tí ó rọ̀ wá látòdì ọ̀run t'Elédùmarè dá pé eléyìí o Yewa ni ìpín ẹ̀ o, òrìṣà Yewa ló bá ń, torí pé oníkálukú ló ní ẹ́nájì tó bá wá. Ẹni tí ẹ́nájì yẹn ìsìn ẹ̀ tó bá jẹ́ ti Yewa, kò kàn kó jẹ́ pé ó ṣe dandan kó jẹ́ pé ọmọ ìlú yẹn gangan. Tí Ifá bá ṣàtọ̀nà ẹ̀, táwọn tó tẹfá fún tó bá mọ̀ pé ẹni tí ogbè ẹ̀yọ́nú bá bí, Yewa ló máa sìn, òrìṣà Yewa ló máa sìn, tí babaláwo yẹn bá mọ̀ débẹ̀. Ìgbà tán bá ti tẹ̀ nífá, òun náà ti máa sọ fún yín pé òrìṣà kan wà o, ẹ lọ wádìí ẹ̀, òun ni kẹ́ ẹ padà rárí ẹ̀ o. Wọ́n dẹ̀ máa rárí òrìṣà yẹn, á dẹ̀ tùbà á tùṣẹ́, á wá jẹ́ kí Ifá tí wọ́n tẹ̀ fún yẹn, á wá jẹ́ kí
ó mu gbòòrò jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí òrìṣà, ẹni tó rìṣà bá pè òun ló ń fi òrìṣà dáyàn lóhùn. Ẹni tó rìṣà ò bá pè ní ìránṣẹ́ ìjókòó òrìṣà, tó bá kàn jókòó tó òrìṣà á dàbí pé kò mọṣẹ́ ṣe ni. Ọ̀nà òrìṣà ó póríṣiríṣi. Ẹlòmíì òjíṣẹ́ òrìṣà ni, ẹlòmíì ńṣe lòrìṣà máa sọ fún yín pé ńṣe ni kó jókòó tì mí o. Ẹni tó rìṣà sọ fún yín pé kó jókòó tì mí, tó bá wá rárí òrìṣà Yewa, tó bá jókòó ti Yewa, eku á máa ké bí eku, ẹ̀làwọ̀rọ̀ á máa takùn wálẹ̀, gbogbo nǹkan tó bá yẹ kó ṣe pátá gbogbo ẹ̀ ló máa bọ́ sí fún. Ṣé mọ̀ pé oníkálukú l'Elédùmarè dá pẹ̀lú ìránṣẹ́? Tí òrìṣà bá ti pè ẹ́ pé kó jókòó, iṣẹ́ tó ń ṣe tó mú dání ní kúkúdùn iṣẹ́, níwọ̀n ìgbà tó bá ti rárí òrìṣà yẹn, òrìṣà tó bá wà yẹn, tí ò bá pè ẹ́ ní ìránṣẹ́ tó máa jókòó tì, òwò tó níkálukú ń ṣe lóníkálukú máa ṣe, á dẹ̀ máa fún lóúnjẹ, á máa tọ́jú ẹ̀, á máa celebrate ẹ̀. So tó bá dẹ̀ ti ń celebrate ẹ̀ tó máa kókò tó máa fún lóúnjẹ, tó máa kókò tó máa tọ́jú ẹ̀, energy ẹ̀ ní gbogbo ire gbogbo ló máa tó lọ́wọ́. Yewa ò kí ń jẹ àlùbọ́sà. Ẹni tó bá ti jẹ́ ọmọ Yewa kò kí ń jẹ àlùbọ́sà, kò dẹ̀ kí ń jẹ ẹja àrọ̀, kò dẹ̀ kí ń jẹ ìgbín. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn tó gbé òrìṣà yìí dání ni pé ká ṣáà ṣe òótọ́ ń bẹ̀, nítorí ẹni tó ṣe òótọ́ òun ni malẹ̀ ń gbé o. Ṣé wá rí òrìṣà Yewa yìí kò fá ìmúlùmálà, ó lóun fẹnu èké, ó lóun fi lò giri pópó, ó lóun àtàbájogbo eriwọ́wọ́ àjàmúṣe lẹ́yọ̀. Yewa ò fẹ́ kàtìkàtì rárá. Ẹni tó bá máa sin Yewa gbọ́dọ̀ lóòótọ́. Ó lóun ẹkùn má mójú oró ṣeré. Yewa ọmọjú ẹni tó ń sin o. Ìwọ tó bá ṣe ọmọ Yewa tó bá jẹjẹkújẹ nídìí ẹ̀, Yewa máa béèrè o. Ìyá tó mọ́, ẹ̀rí tó mọ́ tí ò fẹ́ àmúlùmálà ni. Tó bá ti lè plain, tó lo life tó jẹ́ òtítọ́, á máa ṣègbè lẹ́yìn onítọ̀hún. Ṣé rí òrìṣà Yewa bó ṣe rìn dé gbogbo àwọn ọmọ Ògúnfúnminírè nílùú Ìṣẹ̀rí Ọlọ́fin, àwa ni Yewa ni ọmọ oníyewa nílùú Ìgbògbò, àwa la ní òrìṣà Yewa tí odò Yewa tó rọ̀ sí gbogbo, tó rọ̀ sí ibi tó ń pè ní Ìtúndòmọlé. Ìtúndòmọlé yẹn òun ni Yewa rọ̀ sí nílùú Gbogbo. Nígbà tí ọmọ Ọlọ́fin tó ń bẹ lọ́hùn tí ò rọ́mọ bí, wọ́n dáfá, wọ́n ní kó máa bọ̀ nílùú Gbogbo, wọ́n ní kó mú, wọ́n wá mú gbogbo nǹkan àmì wọ́n mú dání. Nígbà tó dé ìlú Gbogbo, wọ́n ní tó bá ṣe ń lọ ní ṣísẹ̀ntẹ̀lé tó bá ṣe ń lọ, wọ́n ní kó máa béèrè wò, ó fi fá béèrè, wọ́n fi fá béèrè pé ibi tó máa jẹ́ ilẹ̀ tó ti máa bí, tó máa rẹ̀, tó máa lórúkọ. Wọ́n tọ́, wọ́n dé tún wò lò, wọ́n dúró, wọ́n kúrò ń bẹ̀, ìtọ́ wò lò, wọ́n kúrò ń bẹ̀, wọ́n dé ìlú Gbogbo ní Ìtúndòmọlé tá à ń pè ní Ìtúndòmọlé, nítorí pé àwa ọmọ Agẹmọmọlé òun ni wá nílùú Ìṣẹ̀rí. Nígbà tá a débẹ̀, tọ́ débẹ̀ wọ́n mú ọ̀tún kalẹ̀, ó di omi Yewa, wọ́n mú èkejì kalẹ̀, ó di Agẹmọ. Nílùú Gbogbo àwa ọmọ tá à ń jẹ́ ọmọ olórìṣà Yewa tó òrìṣà Yewa rọ̀ sí nílùú Gbogbo, àwa náà ni ọmọ Agẹmọmọlé Ìṣẹ̀rí tọpatọ̀jẹ̀ tó mórí ọlọ́kọ̀ gánà. Àwa lọmọ káfọpawà káfàjẹwà káfògèdègédé ọwọ́ wa kọ̀ dé Ìṣẹ̀rí, iwájú ọlọ́kọ̀ ń sowó, ẹ̀yìn ọlọ́kọ̀ ń ṣèjì ìgbà ìlẹ̀kẹ̀, ògèdègédé ọlọ́kọ̀ àtàn yẹbẹyẹbẹ lórí omi. Àwa lọmọ Ògúnfúnminírè nílùú Ìṣẹ̀rí. Ìlú Ìṣẹ̀rí yẹn òun láti tọ̀ wá bí olórìṣà Yewa, níbi tí Yewa rọ̀ sí òun ni àwa ni èmi Ìgúnfọlábí olórìṣà Yewa, òun ni mo ti wá jẹ́ olórìṣà tó wá láti inú odò, láti inú ọ̀gbun Yewa gangan tí mo jẹ́ olórìṣà. Nítorí pé láì jẹ́ pé bóyá o bá wá láti inú ọ̀gbun Yewa, o ò lè do olórìṣà, ọmọ oníyewa ló máa jẹ́ o, ọmọ oníyewa ni wọ́n máa pè ẹ́. Ṣùgbọ́n ìwọ tó bá rọ̀ lólórìṣà tí o ti bá òrìṣà yẹn wá látòdì ọ̀run, ìyẹn náà ń pè lólórìṣà. Èmi ni olórìṣà Yewa ní ìlú Gbogbo. Yewa jẹ́ òrìṣà tó jẹ́ pé ó máa ń fọ rere ni, tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ ní àṣẹ lẹ́nu, tó dẹ̀ máa ń wo ọmọ abiyamọ ni. Elédùmarè á wà pẹ̀lú wa o, àní gbọ́mọ gbọ́n, àní gbọ́mọ sí. Ọdún yìí àní fi ṣàṣemọ́ o, a ti ṣe ọdún yìí ní ọdún yìí tó ń bọ̀, ó máa túbọ̀ aláyé láyọ̀ àtàlàáfíà, àní rí dààmú, àní rí wàhálà. Ó yẹ gbogbo àwọn ọmọ òrìṣà pátá, ikú ò ní pa wọ́n, àrùn ò ní gbé wọn dé. Ó yẹ gbogbo àwọn ọmọ òrìṣà lákìlẹ̀ káàkiri lágbàáyé, àwọn ọmọ inú mọ́lẹ̀ Ẹlẹ́dàá Yewa á wò wọ́n láwòye, á wò wọ́n láwòtọ́ o, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ṣe rí ìlú Gbogbo tá wà yìí lábẹ́ Kàsálí bàbá mi Adéborúwà, mo ṣe káábíyèsí o, ikú ò ní pa yín o,
àrùn ní gbé yín dè o. Yéwo obìnrin pàjọ kúdà ìyá mi ọlọ́mọ wẹ́wẹ́ tèdè àpàbìdà àsọbìdire fún wa o. Ire adé ọkàn abalẹ̀ nílùú gbogbo o. Kábíyèsí ẹ pẹ́ lórí oyè o. Ìrùkẹ̀rẹ̀ adabẹ́rẹ́ o. Gbogbo ohun tẹ́ ń fẹ́ lóde àjàláyé ló máa tó yín lọ́wọ́ ẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Ìlú gbogbo á tù fún yín tù o. Tọpatọ̀jẹ̀ amórí ọlọ́kọ̀ gánà o. Ibi ire báyìí òun lọkọ̀ yín máa gúnlẹ̀ sí o. Kábíyèsí o. Gbogbo ojú tó ń wò mí ikú ò ní pa yín àrùn ní gbé yín dè. Tẹ́ bá ní ìbéèrè tẹ́ wá lè béèrè lórí òrìṣà Yewa. Pè mí lórí nọ́mbà mi 08146333948. Èmi ni Ìgúnfọlábí olórìṣà Yewa. Orin Yewa ta máa ń kọ nílé Yewa rèé nítorí ọmọ Ìgù ni wá. Ọmọ Ìgù olójú ńlá. Ìgù mo bẹ̀ o. Ìgù mo bẹ̀ o. Ìgù mo bẹ̀ ẹlẹ́bẹ̀ kó wá bá Yewa ṣeré. Àyà mẹ́fò. Àyà mẹ́fò mẹ́fò yà èbúté ni mo bọ́lá. Ìgù mo bẹ̀ o. Ìgù mo bẹ̀ o. Ìgù mo bẹ̀ ẹlẹ́bẹ̀ kó wá bá Yewa ṣeré. Àyà mẹ́fò. Àyà mẹ́fò. Àyà mẹ́fò mẹ́fò yà lébúté ni mo bọ́lá. Lébúté o bàbá mi lébúté o.